Mo kí gbogbo ẹ̀yin èèyàn, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Orúkọ mi ni Bami Paul, òjíṣẹ́ Ọlọ́run ni, and I'm also an actor. And then that's why I just want to drop some lines about what has been going on. Reason tí mo ṣe fẹ́ eventually sọ̀rọ̀ ni wípé I expect kí ọ̀rọ̀ ti die down, and up till now ọ̀rọ̀ ò tí ì die down. So that's why I want to chip in my own point and my little advice for everyone. Ohun tó ṣẹlẹ̀ yìí kò ṣe nǹkan tí ó lè dùn mọ́nú anybody. I am very sure 100% wípé inú Yomi Fabiyi yóò lè dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Inú Ìyábọ̀ Òjó ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Inú Princess ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Inú gbogbo ẹgbẹ́ tampan ò dùn. Inú gbogbo àwa tí à ń support Ìyábọ̀ Òjó kò dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Inú gbogbo àwa tí à ń support Yomi kò dùn sí nǹkan tó ṣẹlẹ̀. But this is it. Abiyamọ ni Ìyábọ̀ Òjó. Ohun tó dẹ̀ yẹ kí abiyamọ ṣe, òun ni Ìyábọ̀ Òjó ṣe. Gbogbo wa la gbọ́dọ̀ gbàdúrà fún èèyàn bí Ìyábọ̀ Òjó nínú ayé wa. Gbogbo wa la dẹ̀ gbọ́dọ̀ tún gbàdúrà fún èèyàn bí Yomi Fabiyi. Nítorí pé àtẹnìkíní àtẹnìkejì, ìjà tí wọ́n ń jà ó fara pẹ́ra wọn. Ṣùgbọ́n títorí pé kì í ṣe ọ̀dọ̀ tèmi ló wà ló fi rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ó máa jì sínú ọ̀fìn tí ò ní gbàdúrà pé kó ku ẹnìkan mọ́ òun. Kò sí bó ṣe lè burú tó, kò sí bó ṣe lè wíkẹ́ẹ̀dì tó, wàá sì gbàdúrà pé kó tiẹ̀ ku ẹnìkan mọ́ mi. Èèyàn burúkú dẹ̀ lọ́jọ́ tiẹ̀. Ṣùgbọ́n bí Ìyábọ̀ Òjó ṣe ja ìjà rere yìí tó, ibi kékeré kan ni Ìyábọ̀ Òjó kíyèsí. Bákan náà ni Yomi Fabiyi. Mo ní wọ́n ní ká dá taṣaran fún aṣaran, ká dẹ̀ jà ti àjèrè fàjèrè. Ìjà rere ni Ìyábọ̀ Òjó jà, no doubt about it. Ìjà rere ni Princess jà. See, Princess set up camera. I know pé to some extent wọ́n lè sọ pé kò bá òfin mu, but one is not, èèyàn ò ń jẹ̀bi nǹkan tí ò bá mọ̀. Kò ń jẹ̀bi, and a lot of nǹkan kan wà nínú ọ̀rọ̀ yìí tí Princess náà jẹ̀bi, tí Ìyábọ̀ Òjó ń jẹ̀bi ẹ̀, tí Yomi náà ń jẹ̀bi ẹ̀. Now ẹ jẹ́ kí n sọ fún wa. Ìyábọ̀ Òjó jẹ̀bi nǹkan kan. Níwọ̀n ìgbà tí èèyàn bá ti ṣẹ̀, tẹ́ ẹ bá ti lè fà lé òfin lọ́wọ́ àbùṣebùṣe, every other thing tẹ́ ẹ bá wá ń ṣe ó máa dàbí àṣejù. Nítorí pé kò sí ẹ̀ṣẹ̀ tó wà lábẹ́ ọ̀run yìí tí ìjọba ò ní ìjìyà fún. Kò dẹ̀ sí nǹkan téèyàn kankan lè ṣe tí ẹ bá ti fà lé òfin lọ́wọ́. Kí lòfin sọ nípa ẹ̀ṣẹ̀ yẹn? Ó bọ́mọ kékeré lájọṣepọ̀ tàbí kò bá lájọṣepọ̀, kí lòfin sọ nípa? Now, anybody who deserve self-pity mọ́ níwọ̀n ìgbà tẹ́ ẹ ti fà lé òfin lọ́wọ́, nítorí pé ẹ fẹ́ kí Ìjẹ̀ṣà jìyà tó ṣe, ẹ fẹ́ kó rẹ́ ẹ̀yin jẹ gbé, lẹ fi pọ́ ọlọ́pàá fún, ẹ̀yin lẹ pé ọlọ́pàá, kò ṣe pé ọlọ́pàá bá yín nísìnyí yẹn. So téèyàn bá dẹ̀ ti fàgbò fẹ́ẹ́gún, èèyàn á máa fokùn ẹ̀ lẹ́nu. Ibi tí Ìyábọ̀ Òjó àti Princess ò ti understand the situation nìyẹn. The moment tẹ́ ẹ ti hand over ẹ̀ fọlọ́pàá, there are some things tí ò yẹ kẹ́ ẹ ṣe mọ́. Sí, gbogbo nǹkan pátápátá ló ní ìdàkejì. Wọ́n ní pẹ̀lẹ́tẹ̀ rí yẹn gan lákòó lábo, and there are boundaries to everything. There is moderation and there are limits. Ìjà téèyàn bá ń jà, tó bá dé wá sinmi tó yẹ kó ti dẹ́kun ìjà, tó bá kọ̀ tí ò rẹ̀ já ẹ̀, ayé àpè láláṣejù. Téèyàn bá dẹ̀ dé ìkóríta kan tó yẹ ó ti jà tí ọjà wọn ó pè ń dìdìrìn, so túmọ̀ sí pé ìwọ̀ntúnwọ̀nsì ló máa ń fúnni níyì. Now, ibi tó yẹ kán ti measure ìwọ̀ntúnwọ̀nsì wọn ni wípé a ti fa Ìjẹ̀ṣà lé ọwọ́ ọlọ́pàá. Now, kí Princess tó pe ọlọ́pàá, ó yẹ kó kọ́kọ́ rò wípé kí lòfin sọ lórí nǹkan tí mo fẹ́ accuse Ìjẹ̀ṣà fún. Nítorí pé tínú bá bí mi tí máa fẹ́ báyàn jà, tí mo dẹ̀ fẹ́ kó di tìjọba, màá kọ́kọ́ pé bóyá lọ́ọ̀yà ni o, bóyá anybody ni o,
màá pè wọ́n kí lòfin sọ nípa kínní. Nǹkan tó fi bá ti wá sọ ìdá kí n go ahead nítorí pé bóyá ó tẹ́ mi lọ́rùn. Now nǹkan tó fi sọ nípa ohun tí Ìjẹ̀ṣà sọ ni wípé it's a bailable offence. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wáyé nìyẹn. Àti Ìyábọ̀ àti Princess àti everybody kò sẹ́ni tó fẹ́ kán bẹ́ẹ̀lì Ìjẹ̀ṣà. Meanwhile Yomi Fabiyi activist ni ó understand ẹ̀ṣẹ̀ yẹn wípé ẹ̀ṣẹ̀ tó yẹ kán bẹ́ẹ̀lì Ìjẹ̀ṣà fún ni. So òun wá rí bí èèyàn jẹ́ pé ẹ lè lo ọwọ́ agbára náà fine ẹ ti mú ẹ ti record ẹ ti ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kán bẹ́ẹ̀lì ẹ jẹ́ kó fi ṣiṣẹ́ ọwọ́ because ẹ ti handle ẹ̀ fófin. Ṣùgbọ́n Yomi náà ò mọ limit. Yomi Fabiyi good òye dẹ̀ yé. Ìyábọ̀ Òjó good òye dẹ̀ yé nítorí pé ó ti ní previous experience lórí àwọn kan wọ̀nyí. Ó ti ní àwọn experiences kọ̀ọ̀kan. So ṣùgbọ́n Yomi náà ò mọ ibi tó yẹ kó ti sọ wípé rárá báyìí ló ṣe yẹ kó rí rárá báyìí. In fact post Yomi everyday nǹkan bá mi ó máa ń dẹ́rù bà mí. So akíkanjú jọ ni gbogbo yín. Ṣùgbọ́n gbogbo yín lẹ gbọ́dọ̀ mọ̀ wípé tí nǹkan bá ti débì kan ìwọ̀nba lẹ lè ṣe mọ́ ẹ ti fi ọ̀rọ̀ lé ọwọ́ ìjọba ẹ bá wá jẹ́ kí ìjọba ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Now TAMPAN gan ò ní right láti suspend anyone. You know why? Because tí TAMPAN even tó bá pé Ìjẹ̀ṣà gan wà ní TAMPAN ò ní right láti suspend Ìjẹ̀ṣà. Because tẹ́ bá fẹ́ kí TAMPAN ó lo agbára tiwọn initially ẹ gbé ọ̀rọ̀ lọ sí TAMPAN á dẹ̀ ní okay ẹ jẹ́ ká dájọ́ yẹn ó yá ìwọ jẹ̀bi. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò sí lọ́wọ́ TAMPAN, ọ̀rọ̀ ò sí lọ́wọ́, ọ̀rọ̀ wà lọ́wọ́ ìjọba ọlọ́pàá, ọ̀rọ̀ wà lọ́wọ́ nílé ẹjọ́. Okay tí ilé ẹjọ́ bá sọ pé Ìjẹ̀ṣà jàre ńkọ́ tó bá wà pé Ìjẹ̀ṣà ò jẹ̀bi. So gbogbo àwọn àwọ̀lù tó wá ń wọnú ẹ̀wọ̀n yẹn kò wáyé ká fàyè gbà, kò yẹ ká fàyè gbà. Bàbá Ọlọ́fà náà bínú wípé báyìí ni Ìyábọ̀ sọ sóhun, kíní kan Màmá Rèmọ bínú wípé báyìí ni ìgbà kan. Gbogbo wa náà la mọ̀ pé pẹ̀lẹ́ máa ń lákan ó lábo, kò sí bí èèyàn ṣe lè dàgbàdàgbà tó ká mọ́ mọ́ ohun tó tọ́ ságbà. Gbogbo àwọn àgbà yẹn mọ̀ pé nǹkan ìtọ́ sí wa. Àwọn ọ̀rọ̀ kan wà tí Màmá Rèmọ sọ tí ò yẹ kan sọ sí Princess tó jẹ́ kí inú bí Princess. Àwọn ọ̀rọ̀ kan wà tí Bàbá Ọlọ́fà náà sọ tí ò yẹ kan sọ sí Ìyábọ̀ Òjó. Gbogbo àlàfẹ́ ti gbọ́. So gbogbo wa pátápátá tá a wà nídìí ọ̀rọ̀ yìí everybody pass the limit ẹ̀ honestly speaking. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ ní ìsinmi àwọn kan náà ti máa rí pé mo ti ń pass the limit. Everybody pass it. Gbogbo èèyàn kọjá boundaries wọn everybody. Àti Princess fún alára ẹ̀. Ó dé level kan náà kọjá ibi tó yẹ kó rìn mọ́ because ó ti pe ọlọ́pàá fún Ìjẹ̀ṣà. Ó nídìí ẹkún orí afẹ́fẹ́ mọ́ kí ló fẹ́ kún. Ó nídìí ẹkún mọ́ mo ti fàyàn fún ọlọ́pàá lọ kí ló pọ̀ mí pẹ̀lẹ́kún mọ́. Kò sí nǹkankan ẹkún kankan ò nídìí ẹ̀ mọ́. Ìwọ ló pèrò Princess ló pèrò léra ẹ̀ lórí. Honestly speaking torí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ẹ jẹ́ kí Ìjẹ̀ṣà lọ létẹ̀ ti arrest ẹ̀. So why now coming on social media láti wá sọkún? So ibẹ̀ yẹn náà ni Princess ti pass boundaries tiẹ̀ náà. Ká sọ pé ó ṣe tí ó ṣe nítorí pé ilé ẹjọ́ ló padà sọ pé Ìjẹ̀ṣà jẹ̀bi o ò lẹ́jọ́ kankan tó fẹ́ rò mọ́, ò láriwo kankan tó fẹ́ bá anybody pamọ́. Bẹ́ẹ̀ àsìkò ìgbà tó ń pariwo tẹ́ ẹ̀ wá sórí social media tẹ́ ẹ̀ ń sọ ayé sọ pé náà ni kò rí bẹ́ẹ̀, ìgbà yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀. Kálẹ̀ ẹ̀ bá wá sígbà yẹn kẹ́ wá sọkún àbí kẹ́ wá pariwo kẹ́ ti filẹ̀ ságọ́ ọlọ́pàá yẹn tí wọ́n ti gba béèlì ẹ̀ tí torí lábẹ́ òfin ẹ̀ kan gba béèlì ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ń dúró dìgbà táwọn adájọ́ máa ṣe kọ́ńdẹ̀ ṣe kẹ́ẹ̀dẹ̀ kóra yín lọ ilé ẹjọ́ kẹ́ẹ̀dẹ̀ máa fa ọ̀rọ̀ kò ní di iṣu àtàyàn rẹ̀ because I am very sure pé there are so many times nínú Princess ò ní dùn sí situation yìí 100%. Not about the girl alone kò ń ṣe nípa ọmọ yẹn mọ́ sí nípa the whole situation tó wá ń ṣẹlẹ̀ tó di pé ìyá tó ti ń respect látọ̀dọ̀ọdún wá di ẹni tó wá padà wá ń bú. Àwọn bàbá Ọlọ́fà náà bàbá tá ti ń respect lájọjọ́ dẹni tá à ń bú, àwọn bàbá Jídé Kòsọ́kọ́ wọn wá dẹni táyé wá ń sọ báyìí sí bú ṣépè lọ́tún lọ́sì ṣẹ́mọ̀ ó wá di nǹkan tó dojú tì mí like seeing those my fathers. Baba Adébáyọ̀ Salami is my father, all of these people they are my father, and then I now see them people insulting them, you know, it is not. Ká ní pé àárín àwọn Ọdúnládé, Ìyábọ̀ Òjó, Fẹ́mi Adébáyọ̀ lójó ń wà láàrin ara wọn ni kò ní jẹ́ bàbàrà because láàrin àwọn colleagues ni wọ́n sì jọ súnmọ́ra wọn by age. But when you are talking about Baba Adébáyọ̀ Salami and Jídé Kòsọ́kọ́
everybody ti kọjá boundaries even àwọn fans wọ́n kọjá boundaries wọn. So ẹ jẹ́ ká understand the situation. Now about the film Ọkọ Ìyábọ̀. To me, if you are going to take it, every one of us la man build the story. Every one of us la dem ma taba ní true life story tó gbà kò sí ẹnìyàn nínú wa àti Ìyábọ̀ Òjó àti Princess àti gbogbo àwọn tampan everybody wa bá ní true life story tó nítumọ̀ kò sẹ́ni tí ò ní rà nínú wa kò dẹ̀ sẹ́ni tí ò ní produce it. True life story make sense. So èmi kọ́ la ti ń kọ true life story. But torí pé àsìkò tí Yomi ṣe sí èmi lè 100% wí pé torí pé Yomi fẹ́ as e dey hot ni Yomi ṣe sí tó yẹ pé later ni Yomi ṣe fídíò yẹn ó máa pọ́nlé because there is nothing bad in you writing a true life story. Àti rí films mo ti rí film Tóyìn Àìmàkùrí everybody jórúkọ wọn mo ti rí film I think Ẹniọlá Badmus ló ṣe ń bá Ẹniọlá Badmus yeah everybody jórúkọ wọn bẹ́ẹ̀ Tóyìn jẹ́ Tóyìn Ẹniọlá jẹ́ gbogbo wọn jórúkọ ara wọn so pé àwọn pe orúkọ Ìyábọ̀ wọn pe orúkọ anything àti ṣe fíìmù bẹ́ẹ̀ náà rí ní Yorùbá industry everybody jórúkọ ara wọn tí ó dẹ̀ sí bàbàrà. But number one àkókò tí Yomi Fabiyi lọ ń release fíìmù yẹn torí pé ó believe pé traffic ń wà lọ́wọ́lọ́wọ́ lórí case yẹn so tó ń bá tètè release wọn á pa owó ìyẹn mo lè sọ pé Yomi Fabiyi fọkànjúà jẹyún ẹ̀ níṣu ọ̀kánjúà ló lò ní eré àyẹn kò dẹ̀ yẹ kó lò ó yẹ kó ní sùúrù. Then ìkejì irú story yẹn there are ways he's a story writer I believe he should know better there are ways tó fi yẹ kó ṣe a lot of things in fact irú ọmọ tó lò yẹn ó lè lo àgbàlagbà kan pé wọ́n rape ara wọn wọ́n kóra wọn lọ station there are ways tó fi lè twist ẹ̀ everybody sì mọ̀ ipò Ọkọ Ìyábọ̀ la fẹ́ wá wò. There is nothing bad about using Ọkọ Ìyábọ̀. There is nothing bad in using Ìyábọ̀'s name. I don't see anybody. The bad thing there is that you don't even tell the story well. The story of Ìyábọ̀ Nlọlé Babaláwo ṣe those things are it is not in as much ó ti jẹ́ kó wà clear pé Ìyábọ̀ ni mo fẹ́ sọ story ẹ o èmi Yomi Fabiyi ni mo fẹ́ sọ story yìí o then there are things tó bá máa ṣe nínú story yẹn. I'm a story writer in fact well there are things tó yẹ kó twist you don't just do it that way. Ìwọ fúnra ẹ tó bá jókòó tó bá wo fíìmù yẹn tó bá farabalẹ̀ use your church mind or God's mind láti preview fíìmù yẹn fúnra yín that you will know that there's something wrong with it. You shouldn't do all those things. You shouldn't embarrass Ìyábọ̀ Òjó to that level. To the extent pé aṣẹ́wó ni mo fẹ́ ṣe tí máa dàgbà. Mi ò mọ̀ tí Ìyábọ̀ Òjó bá ń ṣe tí ò bá ṣàṣẹ́wó kò sẹ́ni tó máa rò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ pé òun fẹ́ ṣàṣẹ́wó. Yẹ wá wo bàbá Ẹgbẹ̀jú Ológun Kà ṣe bàbá irú kí ló ń ṣe bàbá yẹn tó wá mọ́ ọmọ ọlọ́mọ tó wá ń gbé ṣépè ẹ bẹ́ẹ̀ yìí bímọ ara yín àwa ni kí Ìyábọ̀ Òjó kú kí kinní kò kú. So everybody nínú kéèsì kọjá boundaries wọn everybody pass boundary ẹ̀ gan-an ni ṣùgbọ́n àtúnṣe ṣì wà. Ẹ yẹ kí gbogbo wa ṣàtúnṣe because bí a ṣe wá subject ara wa to something of ridicule lẹ́nu ọjọ́ mẹ́ta is out of it and àsìkò wà tó gbọ́dọ̀ rẹ ìjà ẹ jẹ́ kó rẹ ìjà lọ́dọ̀ ẹ jẹ́ kó gun omi. Yomi Fabiyi just pause and do something else. Ìyábọ̀ Òjó pause and do something else. Kéèsì ti wà ní court wọ́n ti grant Ìjẹ̀ṣà ní bail then let him begin to face his judgment. It's not our problem jẹ́ kó lọ face trial. So pause all these situations, pause all these things and just put an end to all this insult in the film industry. Please, it is very important. You have to do this for the sake of people that still come. Àwọn kan tó ṣe máa fi oúnjẹ iṣẹ́ ìjẹun kò ń ṣe ọmọ kan tó máa dìde sí pọ́n fẹ́ ṣe tíátà tí yẹ máa sọ pé o ò lè ṣiṣẹ́ yẹn ṣiṣẹ́ tán ti ń ṣòṣì yẹn ṣiṣẹ́ tán ti bọ̀wọ̀ fágbà tán ti ṣe báyìí tán ti ṣe báyìí. So everybody tí ó dẹ̀ get involved nínú kéèsì bóyá wọ́n insult one way or the other wàá fi ṣòṣùn wàá fi para ni. Àwọn èèyàn kan náà máa bú mi sí wọn insult mi máa fi ṣòṣùn kọ̀ sí mi ni mo jáde láti ṣe fídíò. So please ẹ jẹ́ ká ro nǹkan tó yẹ ká ṣe kí gbogbo wa ro bí tá a ti jẹ̀bi ká súnra kì ká dẹ̀ ṣàtúnṣe Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.